Muibatu Àdùkẹ́ o Ọmọfowókẹ́ Adédọ̀yìn aya Arógundádé o. Every night of August ní àyájọ́ ọjọ́ tá a bí ọ sáyé. Upcoming alájà ọ̀pẹ́bẹ̀rẹ̀ mọ́pẹ́ tí ń pẹ́ o òní nájà wérewére. Gbogbo ohun tí ń pa ọ́ lẹ́kún Elédùmarè yóò sọ́dẹ̀rín mọ́ ọ lọ́wọ́. Ìwọ lọmọ aládòmòrò adó àdógbò adó àdòyè ọmọ aládòmòrò òkègè àgbọn adó ẹkùn máwọ̀ ọ̀pá. Àwọn bàbá yín ló tẹ adó ìlàjẹ dó adó ìtàkò adó àmúwá ẹ̀yin lọmọ afẹ́pọ́rún jẹṣu ẹ̀yin lọmọ ayéré owó ẹ̀yin lọmọ alágbò dúdú kan bọ̀lọ̀jọ̀ tó wọnú oko tó di funfun níní. Àwọn bàbá yín ní fọ́pá wà tó ń fàjẹ̀wà tó ń fògèdègédé ọwọ́ wakọ̀ délé ṣẹ̀rí ẹ̀yin lọmọ kásọ̀kárà. Níṣẹ́ lẹ́yìn ń pọ̀ lọ́jà kó wá jẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ Olìṣàèrè ọmọ Ọlọ́fin. Ẹ̀jígìrì ṣiṣẹ́ iṣẹ́ la fi dálẹ̀ Ifẹ̀. Òṣùpá kì í déédéé ràn lásán iṣẹ́ làgó ń ṣe lójoojúmọ́. Olìṣàèrè ló kan omi ọ̀sà ló sọ̀gbun dìlú lówódé. Àwa yọ̀ ogun òkádórí o adóládé adólayọ̀. Ẹ̀yin tún lọmọ abẹ́rẹ́ mẹ́ta ìkọ̀kan ìkọ́ṣẹ́ ìkan tó kù lẹ́fí ń rọ́gbà aṣọ ńlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ bọ́nù lẹ́kọ̀ọ́ sùn torí bá a bá pẹ́ lẹ́yìn kùlé òrun á máa gbónílé yín lọ. Àdùkẹ́ o àṣeyí ìṣàmọ́dùn o nínú ọlá ńlá ọmọ òní kú mọ́ ọ lọ́wọ́. Bá mi kí bá mi Ògúndélé bàbá àtọmọ tí ń ṣọjọ́ òbí lọ́jọ́ kan. Ìpè àní rátẹ̀yìn kú mọ́ o nídìílé Ògúndélé o ẹni máa kú yóò fọwọ́ pawú yóò fèrègì jobi láṣẹ Èdùmàrè.